ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ń sọ̀rọ̀ nípa wípé olóyè Sunday Igboho àwọn kan lọ́lẹ ni, àwọn kan ní irọ́ ní ń pa pé kò lóògùn. Ṣé ẹni tó bá sọ pé olóyè Sunday Igboho pé ọ̀lẹ ni, mo gbọ́ o. Ẹ bá sọ pé olóyè Sunday Igboho kò lóògùn, mo gbọ́ o. Ṣùgbọ́n kinní kan mo fẹ́ bi ọ́ léèrè, ṣé o ti rí ibi tó ti ṣé o ti rí wàhálà rí láyé ẹ̀? Ṣé o mọ nǹkan tó ń pè ní wàhálà? Tó o bá rí wàhálà lẹ́ẹ̀kan, kì í máa ṣe ọ̀rọ̀ pé wàhálà pé bóyá pé mo ń jàjà ẹyẹkíní ilẹ̀ kan. Tó o bá rí wàhálà lẹ́ẹ̀kan, tó o bá rí ìṣòro lẹ́ẹ̀kan, wàá mọ̀ pé Sunday Igboho òòṣà, olóyè Sunday Igboho òòṣà kì í ṣe ẹni téèyàn máa fọwọ́ pa idà ẹ̀ lójú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan àti ẹ̀ máa sọ, wọ́n ní Sunday Igboho níbo ló ti rágbára tí ń lò, wípé wọ́n sọ pé òun lè control ogun, ó lè control bọn lójú òfurufú. Kò parọ́ o, torí wípé wọ́n ṣe lójú ẹ̀rí ni. Tán bá ṣe kinní yẹn lójú ẹ̀rí, wàá mọ nǹkan tí olóyè Sunday Igboho ń sọ. Torí ẹ̀ ló jẹ́ kí máa kàn máa wo ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì bọ́n ṣe máa ń ṣe, àti wo bẹ́ẹ̀ lòmíì kan ṣe máa ń dédé máa ń rí wùwà. Torí wípé wọ́n lè bí wa bákan náà ṣùgbọ́n kì í ṣe wa kó sọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni tó jáde tó lóun fẹ́ gbìjà ọmọ Yorùbá, olóyè Sunday Igboho tó jáde tó lóun fẹ́ gbìjà ọmọ káàró òjíire, olóyè Sunday Igboho tó jáde tó ní òun fẹ́ jẹ́ kí ìyà ó jẹ ọmọ Yorùbá, ó jẹ́ kẹ́ mọ̀ wípé akíkanjú èèyàn ni. Ṣebí wọn náà lẹ́bí, ọdẹ lé èèyàn nínú fámìlì rẹ̀. Àwọn èèyàn wà nínú fámìlì tán náà lè jáde tán náà lè lọ sínú igbó rìsáàfù. Àwọn èèyàn wà nínú ẹbí tiẹ̀ náà tán náà lè jáde tán náà lè lọ sínú forest láti lọ gbógun àwọn ajínigbé. Jẹ́kàn náà jáde, ṣe bó gé lápá, ọ̀dẹ̀ gé lẹ́sẹ̀. Ilé túmọ̀ sí wípé tá bá ní ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, ọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́ ni mí. Ibẹ̀ ni mo gbé dàgbà. Èmi náà tẹ̀dẹ̀ ń wò yìí, ó ṣe òṣèmí sákèrè díẹ̀. Mo ti rí fíìmù olóyè Sunday Igboho rí láìmọye ọ̀nà, láìmọye ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n tiẹ̀ máa ń wò wípé torí wípé rí wàhálà rí ni, ẹ ń bá rí wàhálà àṣẹjú kan, ó mọ̀rú èèyàn tí olóyè Sunday Igboho jẹ́. Nǹkan kan tẹ̀mí kẹrò pọ̀ mọ́ tó yẹ kọ́ ọmọ Yorùbá máa ṣe, gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ wà ní káàkiri gbogbo àgbáláyé, nǹkan kan tẹ̀mí rò pa lè máa ṣe ni pé ká máa fàdúrà ràn lọ́wọ́. Tá bá fàdúrà ràn Sunday Igboho lọ́wọ́, olóyè ètè mọ́ má jẹ̀mú ilẹ̀ Yorùbá dí Akẹ̀sán tí ń ṣe báàlì ọ̀rọ̀.